وصل وسلم وبارك وارحم وترحم على سيدنا ومولانا محمد حتى ترضى وإذا رضيت حتى كانت ملحمة في علمك وزنته وأددا وحتى تعلمني أسرار حكمتك وتفهمني جوامد كلماتك وتحفظني جوامع كتابك وتفسير آياتك بحفظ إنا نحن نزلنا الذكرى وإنا له لحافظون اللهم افتح لنا كتابك وسنة نبيك ظاهرا وباطنا وارزقنا العمل بما بجاه ذاتك المقدسة اللهم آمين. أعوذ بالله من الشيطان الرجيم. آمين. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. جماعة جاجوي. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم. مسلمي اجاجوي. الرحمن الرحيم. الرحمن الرحيم مالك يوم الدين. الرحمن الرحيم. الرحمن الرحيم مالك يوم الدين. الرحمن الرحيم مالك يوم الدين. مالك يوم الدين إياك نعبد وإياك نستعين. مالك يوم الدين إياك نعبد وإياك نستعين. إياك نعبد وإياك نستعين. adúpẹ́ fún Ọlọ́run. adúpẹ́ fún Ọlọ́run. Ọlọ́run tí òun ló pa wá lánàá. pẹ̀lú agbára rẹ̀ lèèyàn fi sùn.
àmọ́ àánú Ọlọ́run lèyàn fi jí padà. lèyàn fi jí padà. because bẹ́ẹ̀ bá ti sùn ipá ti ká. ipa ti ká. tó bá wọ Ọlọ́run àní ó jí. àní ó jí. tó bá wù àní ó má jí mọ́. àní ó má jí mọ́. tó bá sì wù àní ó jí àmọ́ kó má jí dáadáa. kó má jí dáadáa. tó bá wù àní ó jí àní kó bá rẹ̀ níbi tí ò tẹ́ lọ́rùn. níbi tí ò tẹ́ lọ́rùn. yóò máa sọ lẹ́yìn ìjọ kẹwàá pé ìgbà wo ni mo débi. ìgbà wo mo débi náà. ìwọ tọwọ́ mi bolomi ti dápà ìwọ tó ti kú ti pẹ́ ọlọ́mọ ló jí ọ padà. alhamdulillahi rabbil alamin. ẹja wí jákè. arrahmanir rahim. maliki yawmiddin. maliki yawmiddin. anyi anabi Muhammad sallallahu alayhi wa sallam. bá ti yòó bẹ́ẹ̀ mọ́ náà nì. sallallahu alayhi wa sallam. ẹja yòó bẹ́ẹ̀ kó jákè dáadáa. sallallahu alayhi wa sallam. hamdan. hamdan. liman akramana bi ahmada. sheikh abdulrasaq ọlá. wazadahu fadilani ala mani awjada. وزاده فضلاني على من أوجدا. حمدا لمن أكرمنا بأحمدا صلى الله عليه وسلم. وزاده فضلاني على من أوجدا. وزاده فضلاني على من أوجدا. àlékún kẹ́ Ọlọ́run. àlékún kẹ́ Ọlọ́run. àlékún àánú Ọlọ́run. àlékún gẹ́ Ọlọ́run. àlékún gẹ̀rẹ̀. bá a fún talẹ́ni náà. Ànábì wa Muhammad. hamdan liman ẹ bá ń wí ni. akramana bi ahmada. wazadahu fadilani ala mani awjada. ẹ bá ń sọ bẹ́ẹ̀. wazadahu fadilani ala mani awjada. àwọn àfáà wa. àwọn àfáà wa. tí wọ́n ti lọ. tán ti lọ. gbogbo àfáà wa ni mo sọ. gbogbo àfáà wa bàbá ń dákọ ni. Ọlọ́run bá a kẹ́ ẹ síwájú sí i. bá a kí wọn síwájú. wa salla alayhi wa ala man shahida. bàbá wa àgbà. bàbá wa àgbà. Sheikh Tajul Adab. Sheikh Tajul Adab. Labib. Labib. min kulli man bàbá wa Alhaji àgbà. sadaqahu wa wahada. òun ni wàá sí àgbáyé. min kulli man gbogbo ọmọ kí o bàbá. sadaqahu wa wahada. Sheikh Adam. Sheikh Adam. bàbá Alágbàjì. bàbá Alágbàjì. alábò lórí. hamdan liman akramana bi ahmada. àtàwọn tó kọ bàbá Alágbàjì ní kéwù. zadahu fadilani ala mani awjada. èèyàn mọ kéwù. wazadahu fadilani ala mani awjada. Ọlọ́run bá kẹ́ gbogbo wọn. wa salla alayhi. àwọn tí wọ́n wà láyé nínú àwọn àfáà wa. nínú àwọn àfáà wa. Ọlọ́run bá kẹ́ ní kẹta yé. wa ala man shahida. bàbá wa Alhaji àgbà tòní. bàbá wa Alhaji àgbà tòní. ọlọ́mọdé ó dàrú mọ́ ọ lọ́wọ́. min kulli man saddaqahu wa wahada. àwọn alárànṣe wọn. àwọn alárànṣe wọn. Ọlọ́run bá kẹ́ wọn. saddaqahu wa wahada. bàbá wa
kábíyèsí ọlọ́fà bàbá wa àgbà kábíyèsí ọlọ́ba mójútó wọn. حمدا gbogbo òjòyè لمن gbogbo òdùnnú Ọ̀fà. أكرمنا بأحمد akíbaba sheikh abdulrasaq ọlá وزاده sẹkẹtìrì àgbà gbogbo àwọn àfa. فضلاني على من أوجد ẹ̀pẹ̀lẹ́ tí màmá. وزاده ọlọ́run kẹ́ wọn sí. فضلاني على من أوجد mo kí ìmáàmù lé wa. وصلى عليه nínú ọgbà yìí. nínú ọgbà yìí. ó ní chief ìmáàmù ọbẹ̀. sífù ìmáàmù bẹ̀ ní. wọn náà tún ní tagbolé. àwọn náà tún ta gbolé. وزاده kí mufti. فضلاني على من أوجد mo kí gbogbo àwọn jàmá látòrí ọlọ́run ní kárí wa jáde àwọn gbà. إن الصلاة mo kí ẹ̀yin ìyá wa. على النبي دواء imam mo ń bẹ kí wọn. bàbá ń bá yín kí wọn. ń kí ọ. àwọn jàmáà yín. ẹ jókòó bàbá. bàbá ń kí. تشفي القلوب لمن يكون سقيما bẹ́ẹ̀ni. تشفي القلوب لمن يكون سقيما ibi tá a kéwúdé lánàá. tá a kí ó dé lánàá. ibẹ̀ lánàá ró lónìí. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن ربك هو أعلم بمن ضل عن سبيله وهو أعلم بالمهتدين. ọ̀rọ̀ àwọn kèfèrí. ọ̀rọ̀ àwọn kèfèrí. pẹ̀lú ọkọ̀ tí wọ́n pe ànábì. ó kọ́ tán pa ànábì. kí mọ̀jìnnà. lẹ́nu wọn lọ́hùn. wọ́n á da ànábì láàmú gan. ń dà á làmú gan. ọlọ́run wa ń fi lọ́kàn balẹ̀ pé àwọn náà pè é bẹ́ẹ̀. á pè ọ bẹ́ẹ̀. wọ́n last time mọ̀jìnnà wọn. alọ́ yìí ṣe wèrè sẹ́ẹ̀. ọlọ́run wa ń defend ẹ̀ láti jọ yìí. láti jọ yìí. ẹ̀gbọ́n ó wá ní kíni. Inna rabbaka dájúdájú ọlọ́run ọba rẹ. ọlọ́run ọba huwa a'lamu òun ló mọ̀ jù. biman dalla an sabilihi. òun ló mẹni tó nù. tó sọnù. kó lójú ọ̀nà rẹ̀. kó lójú ọ̀nà rẹ̀. ọmọ farawé yẹn. ọmọ farawé yẹn. àwọn ẹni àánú. àwọn ẹni àánú. wa huwa a'lamu bil muhtadina. ó sì ló ń bá wọn tí wọ́n máa nà. wa huwa a'lamu bil muhtadin. òun náà ló tún mẹni tó mànà. olómẹni ó mànà. ẹni ọ̀nà mànà wa nábì wa Muhammad. fala tuti'il mukaththibina. ọlọ́run wa bẹ̀rẹ̀. ó bẹ̀rẹ̀. wọ́n ń wọ́nu ànábì. ń wọ́nu ẹ̀. ọdún bẹ́ẹ̀ ti yọ̀ǹbó ẹ̀ mọ́. fala tuti'il mukaththibina. ọlọ́run ní sọ fẹ́ gbọ́dọ̀ wa ànábì. fala tuti'il mukaththibina. ọlọ́run wa ànábì. ìwà nábì. má tẹ̀lé tàwọn òkúrọ̀ wọ̀nyí. má tẹ̀lé tiẹ̀ o. because ìgbà tí wọ́n ń dá láàmú. tá ń dá láàmú. wọ́n tún fi nǹkan míì famara. wọ́n fà á mára. èèyàn lèyìn ó máa jẹ́. bẹ́ẹ̀ ọlọ́run wa ní káì. káyì o má dán lóhùn o. má dán lóhùn. má dá wọn lóhùn. èèyàn àfa ẹ̀ má tẹ̀lé àwọn òkúrọ̀ èèyàn. ẹ má tẹ̀lé hàn. kí ni wọ́n fi jọ yín lójú. ọkọ̀ gúngùn wọn náà fẹ́ ràn yín Mákà. àwọn kà sọ àlòkù fún yín. èwo ló tó ọlọ́run níbẹ̀. fala tuti'il mukaththibina. fala tuti'il mukaththibina. ṣebẹ́ ti lé mi ọlọ́run náà. ṣebẹ́ ti ní mi. ẹ má tẹ̀lé àwọn òkúrọ̀. ẹ má tẹ̀lé o. ẹ tẹ̀lé àwọn fá wọn fi kọ́ ibi àti mutí. bá ti mutí ẹ̀yin náà bá dọ̀ mutí. ẹ̀ ń jọ ń kẹ́gbẹ́ obìnrin. ẹ̀ ń jọ ń kẹ́gbẹ́ obìnrin. olówó máa jólówó
àfa ò mọ̀ já àfa. àfa ó máa já àfa wọ́n wà ń patí ọlọ́ba wọn bẹ́ẹ̀. ọlọ́ba àwọn ìwọ lọ ṣàdúrà bẹ̀rẹ̀. wọ́n tún gbé mọ́dí wọ̀ nísìn. ó ní ẹ sàṣàlátù fún ànábì. níbo àná tó gbọ́ ọtí síwájú. níbi tí ẹ ti tó ìgòjọ́. lákìní. فلا تطع المكذبين فلا ọlọ́run wa nábì ẹ wí ní. تطع المكذبين. mo tá a ní. tá a ní. ọlọ́run jí ó jẹ́ ọ lójú. ọlọ́run jí ó tẹ́ ọ lọ́rùn. jó tẹ́ a lọ́rùn. lónìí ìmọ̀ táwọn èmi mọ̀ lọ́rùn mọ́. kò tẹ́ a lọ́rùn mọ́. ẹ gbọ́ wọ́n di rail wọ́n ti jábọ́ wọ́n ti jábọ́. wọ́n fẹ́ máa ṣe bí àwọn kan bẹ́ẹ̀ sì ni gbogbo ọlá ọlá mímọ̀ lọ́lá ọlá mímọ̀ lọ́lá. kò wá tiẹ̀ lọ́rùn pé wọ́n já àfa lẹ́mi tí mi máa dùn pé mo já àfa tí wọ́n bá ní kí ni nínú ayé mi ni mo já àfa àfa ni mi. àfa ni mí. بكيت على الإسلام من علمائه. gbogbo tí wọn ò já àfa wọn ò jáfa. tá a jọ ṣe kéékèèké èwo ló tún àpèrè ńṣẹ́ lónìí. èwo ní nínú wọn. èwo ni ò ní wá ń bì tó láti ṣẹ́wọ́ sí mi lọ́ọ̀kan. mo fẹ́ rí ọ. ti rí ta ni. وهم يتركون العلم من أجل درهم. àfa náà. ó ní mò ń sunkún lórí Islam. بكيت على الإسلام من علمائه. níbi àwọn àfa àti ẹ̀ ń sẹ́kù lórí ẹ̀sìn lónìí. àwọn àfa yẹn. وهم يتركون العلم من أجل درهم. torí owó tí a fẹ́ gbà lọ́wọ́ àwọn kan. lọ́wọ́ àwọn kan. wọ́n sì pa ìmọ̀ tì. wọ́n pa ìmọ̀ tì wọ́n ń sáré tẹ̀lé owó kiri. lọ́dún fìlà. وهم يتركون العلم من أجل درهم. wọ́n fi kéwú lẹ̀. wọ́n fi lẹ̀. min ajili dirhami torí owó tí a fẹ́ gbà. torí owó tó fẹ́ gbà. ẹni tí wọ́n ti lè fi owó báyìí ọlọ́run kù lára rẹ̀ iná ní lọ. iná ní lọ o. ọlọ́run wa nẹ́bì. فلا تطع المكذبين. àwọn òpùrọ́ wọn yìí má tẹ̀lé wọn. má tẹ̀lé hàn. má tẹ̀lé tiwọn olókùrọ́ ni ẹ́. òpùrọ́ ni wọ́n. asọ́balẹ̀ kí wọ́n ní olókùrọ́. olókùrọ́ ni ọjọ́. má tẹ̀lé tiwọn. má tẹ̀lé tiwọn. ودوا لو تدهن فيدهنون. ودوا لو تدهن فيدهنون. dákun dákun. ìwọ náà wí lárúbáwá ودوا. ودوا لو تدهن فيدهنون. ودوا لو تدهن فيدهنون. ìwọ náà wí ودوا لو تدهن فيدهنون. ودوا لو تدهن فيدهنون. àmì ìrùwà ní bọ̀. ودوا لو تدهن فيدهنون. marhaba àmì ìrùwà wá jòkó ودوا لو تدهن. ودوا لو تدهن فيدهنون. ودوا لو تدهن فيدهنون. Suratul Qalam lánkè. láńké. lánàá gbogbo ọmọ kí wọ̀nyí kí wọ́n máa mọ̀ túmọ̀ rẹ̀ kí wọ́n gbé àgbálẹ́nu àfa wa. àgbálẹ́nu bàbá wa. ودوا. ودوا لو تدهن فيدهنون. ودوا لو تدهن. àwọn òpùrọ́ tá a ní kọ́ máa tẹ̀lé yìí. tá a ní kọ́ máa tẹ̀lé wọn ودوا yìí. لو تدهن. wọ́n fẹ́ kọ́ tẹ̀ síta wọn. kọ́ tẹ̀ síta wọn. kọ́ se ń táwọn fẹ́. kọ́ sí ń tàn fẹ́. ẹ máa gbọ́. náà. mo ti ń fẹ́ nù kọ́ se ń táwọn fẹ́. kọ́ sí ń táwọn fẹ́. láò تدهن tọ́ ọba ilé tẹ̀lé ní tí wọ́n fẹ́. tọ́ tẹ̀lé. فيدهنون àánú wa tẹ̀lé ní tí wọ́n náà bá fẹ́. Allah. Kùránì ló sọ báwọn. ودوا لو تدهن فيدهنون. ودوا لو تدهن فيدهنون. ودوا لو تدهن.
àwọn tá a bá ń jíṣẹ́ fún ẹni tí wọ́n máa mí gùn pẹ̀lú àwọn èèyàn ńláńlá wọ́n dúró láwọ̀ tó dé inú wọ́n tí wọ́n fẹ́ ní kọ́ ṣe tiwọn. kọ́ ṣe tàwọn. fàyúdì inú wọn náà máa ṣe tiẹ̀ ẹ máa fara yín tẹ̀tẹ̀ àwọn fàwọ̀ àfà wọ́n kọ́ bí wọ́n ṣe ń mutí wọ́n kọ́ bí wọ́n ṣe ń mu sìgá wọ́n kọ́ bí wọ́n ṣe ń mugbó fàyúdì inú wọn náà kò wá sí ní tọ́wọ́ béèrè tí wọ́n ní fún wọn gbà náà. ẹ ti dọ̀kan nù. Ọlọ́run wà nábì tí wọ́n fẹ́ mo tí wọ́n fẹ́ lọ́wọ́ tó di hinú kó tẹ̀síbi tàwọn fàyúdì hinú náà kàn náà tẹ̀síbi tiẹ̀ náà interchange kọ́ ni kẹjọ kí bọ́ra wọn. ọ̀rọ̀ yóò máa yéra yín. àgbáyé. ودوا لو تدينوا فيدينون. ودوا لو تدينوا فيدينون. ودوا لو تدهنوا فيدهنون. àgbáyé nù. ودوا لو تدهنوا فيدهنون. mo ń ṣàlàyé fún ẹ ni. bẹ́ẹ̀ ni bàbá ń ṣàlàyé ni àlàyé bàbá ń ṣe. àṣentí ẹ àwọn kèfèrí fẹ́ lọ́dọ̀ ànábì. tó fẹ́ lọ́dọ̀ ànábì. give and take. ẹ gbọ́. naam. pé sọ́wọ́ lè ṣe tíá. sọ́wọ́ lè ṣe tíá. wọ́n dúró láwọn tó di hinú. wọ́n ń fẹ́ pé kó o ṣe tàwọn. kó o ṣe tàwọn. kó tẹ̀ síbi tàwọn. tàwọn. fàyúdì inú náà kàn ó tẹ̀ síbi tiẹ̀. kàn ó tẹ̀ síbi tiẹ̀. ẹ má gbà kí olórí ibú ó sọ yín lórí ibú. ẹ gbọ́ ìyẹn lè bá yàn rìn. subahana man jama bayna thalji wa nar. màláíkà kan bẹ láàrin sánmà sílẹ̀ ẹlẹ̀. ìdajì ògúnná ìdajì yìnyín ni ìdajì ògúnná ìdajì yìnyín. onímọ̀ pé subahana man jama bayna thalji wa nar. mímọ̀ wọlọ́ ọba tó papọ̀ ó pa ògúnná pọ̀ mọ́ yìnyín. ògúnná ò pa yìnyín yìnyín ò pa ògúnná. tí mi túmọ̀ sí pé ọ lè wà láàrin àwọn kan tó mọ̀ sí dáadáa tí mo bá ti lè gbá tiẹ̀ fìyànlẹ̀ lórí ọwọ́ wọn. fìyànlẹ̀ lórí ọwọ́ wọn kíni kálukú ó sì tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. ẹ gbọ́ ẹ lè jẹ́ mọ̀lẹ́bí kó máa mutí kó máa ṣe dáadáa ìyẹn ò ní kọ́ ní ṣe mọ̀lẹ́bí yín wọ́n ti ń ṣe lọ níbà ṣe kí ni lọ níbà ṣe. ọ níbà ṣe ìyẹn ò ní kọ́ lọ́ọ̀ mọ̀ rí mọ́ ọlẹ lọrẹ kankan tó jọ rẹ túláàsì tí ó níwà kan tí ń ká èkó dáa bí o bá ti gbọ́ mọ̀jì ó kọ́ bí o bá ti lè kọ́ dáadáa lára tiẹ̀ wọ́n mọ̀ kọ́ orí ibú lára tiẹ̀. wọ́n mọ̀ kọ́ orí ibú lára rẹ̀. ودوا لو تدهنوا فيدهنون. ولا تطع كل حلاف مهين. Ọlọ́run kìlọ̀ fún anabi ni o. ní kìlọ̀ fún ni o. ó ní mo ti ránṣẹ́ o. wọ́n fi wàlá tó tí. ولا تطع كل حلاف مهين. tún wá gbọ́dọ̀ tẹ̀lé. kúlà halafin gbogbo ẹ̀dá tí bá ti máa búra jù. alihalifu ni búra. bẹ́ẹ̀ni. wàláyé tẹ̀lé mo fọlọ́ ń búra. kódà kó ṣe pé lórí òdodo ni kọ́ má bá sí. ẹni bá ti ní máa pọ̀ lọ́n jù kò mọ iye Ọlọ́run. kó tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yóò kọ́ búra náà. ó fẹ́ purọ́ nù. tó bá ti lè pe Ọlọ́run ṣáájú tó ní wàlọ́ọ̀ yóò purọ́ nù. ẹ̀wọ̀n tí Ọlọ́run là gbọ́dọ̀ tẹ̀lé. tó là gbọ́dọ̀ tẹ̀lé wọn. direct speech Ọlọ́run bá Ànábì sọ̀rọ̀ lóhùn gangan. látò tẹ̀ kó la halafin. ولا تطع كل حلاف مهين. má ṣe tẹ̀lé. ànábì má ṣe tẹ̀lé o. gbogbo olùbúra tí máa pe Ọlọ́run ní gbogbo ìgbà tí ìfọlọ́run búra má tẹ̀lé kódà kí ni mo hì èèyàn yẹ̀yẹ́ wo àtìyẹn jọ ń lọ bì kan ó wá tọ́ wèrè lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ wèrè wá ń jọ ń lé má bàrìn má yóò kó bọ́ báwo. ó kó àbùkù bọ́ọ̀lù ẹjọ́ ń lọ bì kan ó wá mẹ́wọ́ tìbọnú lójú odi. ìwọ tó tẹ̀lé lọ sí lè sáré dáadáa yìí.
ó di sí ní kò ní gbà pọ́ ń bú ya hàn. yóò sọ fún àwọn méjì lẹ́jọ́ sí kínni gbogbo ẹ̀dá tó bá ti ní ìwà ayẹyẹ lọ́wọ́ ìwà àbùkù ìwà ẹni lẹ́lẹ̀ ọlọ́lá nàbì má tẹ̀lé wọn. má tẹ̀lé wọn má bà á ṣe. kẹ́yìn náà ó kẹ́kọ̀ọ́ níbẹ̀ o ẹ má tẹ̀lé yẹn yẹ̀yẹ́ káàkiri mọ́. alẹ́ kò má já. yóò dà fún ọ ẹjọ́ ń lọ wá lẹ́kọ̀ọ́. ajá bá pa Júdà. Kùránì má dùn ajá ò lè kọjá fámìlì ọ̀sìn yín ẹnìkan sì ló tó ajá àmọ́ mẹ́wàá lajẹ́ ò máa lé ká àmì rògbò scatter dog yóò scatter yìí mọ́ ni. ìyókù tó ṣerú ẹ̀ mọ́. èèyàn ò gbọ́dọ̀ máa tẹ̀lé ní ilẹ̀ yóò fi àbùkù kan tiẹ̀. yóò fi kan tiẹ̀. yìí kíni wọ́n náà wí kíni kan bìlì mọ́rí yìí. يقاس المرء بالمرء إذا ما هو ما شاء. ẹ tí yẹn bá ń bá rìn náà máa fi wé yàn. ولا تصحب أخ الجهل. má bá aláìmọ̀kan ṣọ̀rẹ́. وإياك وإياه. dúró lọ́wọ́ rẹ kó nù dúró lọ́wọ́ rẹ إياك وإياه dúró jẹ́jẹ́ kó nù dúró láyé rẹ. فكم من جاهل أريدا. àìmọye aláìmọ̀kan tó kó parun bá kíni. حليما حين أخاء. àìmọye aláìmọ̀kan tó kó parun bá ẹni tó gbọ́n. حين أخاء gbà tó lọ mú lọ́mọ ìyá. ọ̀n bá yẹn rìn òní ò lè má jà ìwọ sì jẹyàn jẹ́jẹ́. ìwọ jẹyàn jẹ́jẹ́. bó ṣe bẹ̀rẹ̀ ìjà náà jọ ń lù yín papọ̀. ọjọ́ ń lù yín. àmọ́ tẹ̀lé tiẹ̀ mọ́. má tẹ̀lé tiẹ̀ mọ́. olùn ọ̀sìnbó. ọ̀sìnbó. àbí pírọ́blẹ́mù tẹ̀ yẹn ni pé wọ́n ilé fẹ́ ní bílẹ̀. wọ́n ilé fi hàn lẹ̀. mùsùlùmí lè fẹ́ ní bí kalẹ̀ bàbá. mùsùlùmí lè fi kalẹ̀. ولا تطع كل حلاف مهين هماز مشاء بنميم هماز مشاء بنميم. Ọlọ́run fẹ́ ń ṣe tarbiyya fa nabi ni o. ó ṣe fa nabi. pé iṣẹ́ tí mo gbé lọ lọ́wọ́ eléwu. ó léwu. tó lè bá rìn tó fi kàbùkù ní nkà fún ẹ. ní nkà fún ẹ. èmi náà ń kà fún ẹ lónìí ẹ kẹ́sì tẹ́tí bẹ́ẹ̀. bẹ́ẹ̀ni. àwọn tó tún gbọdọ̀ tẹ̀lé ni hamazi hàn. ọ ní fi hùn sí ma tàbí ní jáde bẹ́ẹ̀ wọ́n fẹ́ dákẹ́ bẹ́ẹ̀ ni. hamaz. àkọ́kọ́ yẹn tún gbọdọ̀ tẹ̀lé. gbọdọ̀ tẹ̀lé. ayáàbí ẹ gbọ́ ẹni tí ò lè má bu yàn. tí ò lè má bu èèyàn. láàánì ẹ ti máa fẹ́ náà gún àwọn èèyàn. ẹlẹ́kẹ̀ẹ́bù. ẹ wo discipline tó lọ́n fún ànábì. pé ọ tún gbọdọ̀ bá rìn. gbọdọ̀ bá rìn. tún gbọdọ̀ tẹ̀lé. gbọdọ̀ tẹ̀lé. ẹni tó ṣe pé kò lè má rí àléébù àwọn èèyàn. kò lè má rí àléébù àwọn èèyàn. túbà thumma túbà liman shagalahu aibuhu an uyubi nasi. ànábì ló sọ. ó ní gbogbo ẹni tó ṣe pé àléébù rẹ ti tó kì í wà àléébù aláléébù ànábì ló kú oríire ìwọ lọ pé èèyàn dá ìwọ náà sì dá àbí ọ̀ ń pè é ní ẹnu gun ìwọ náà ẹsẹ̀ rẹ gun kò sóko tó lè sọ yẹn ẹ dákun ta ni ò láléébù la ta ni ò ní linasi ayun àwọn èèyàn náà lójú tẹ fi ń wò wọ́n náà wọ́n fi ń wò wọ́n náà bọ́ọ̀sì rí àwọn rí tiẹ̀ náà. wọ́n rí wọ́n náà. wọ́n rí wọ́n náà. tún gbọ́dọ̀ tẹ̀lé kí ni. hamaz mashaim binamim. wí dáadáa. hamazim mashaim binamim. gbọ́dọ̀ tẹ̀lé. gbọ́dọ̀ tẹ̀lé. ẹni tí bú ni. tó bá ti wà ní gúrùpù ọtí ẹ máa bú yàn. wọn ò ní dẹ ọyọ lẹ́njọ́ tí wọ́n bá tẹ̀. wọn ní ẹ̀rí irú ròǹbò ràn wọ́n lórí ibú gbogbo. ẹkún ọ̀pọ̀. wọ́n túláàsì ní kí wọ́n kún ọ̀pọ̀. wọ́n ti rí ọ láàrin àwọn wèrè yẹn. ti rí ọ láàrin wọn.
Ọlọ́run wa nábì. Ìwà nábì. Ọ gbọ́dọ̀ tẹ̀lé ẹni tí bú ni. Tí bú ni. Ẹ gbọ́ tí ṣe kí ni jàmá. Tí bú ni. Ànábì lè mi ṣe lè bú. Èmi ṣe lè bú. Èmi sì sẹ́ni tí ń là níyàn. Tí ń là níyàn. Èmi ṣe bẹ́ẹ̀. Ẹ̀kọ́ ńlá. Ọ̀fẹ́ mú yàn lọ́rẹ̀. Ọ̀fẹ́ tẹ̀lé téèyàn. Ẹni tí a máa bú ọkọ rẹ láti sàárì dàsùbà. Dàsùbà. Lọ́wọ́ lọ mú lọ́rẹ̀. Lọ́rẹ̀ tiẹ̀. Yóò bú ọkọ tiẹ̀ náà. Yóò bú ọkọ tiẹ̀ náà. Ọ̀fẹ́ mú yàn lọ́rẹ̀. Wèrè tí máa lù ìyàwó ẹ̀. Tí máa ní ìyàwó ẹ̀. Lọ́wọ́ lọ mú lọ́rẹ̀. Lọ́lọ́ mú lọ́rẹ̀. Ìjọ́ tí ìyàwó rẹ náà bá kí bákan yóò fọ́ ní etí ni. Yóò fọ́ létí. Torí bí ṣe lu tiẹ̀ ní òlu tiẹ̀ náà. Lu tiẹ̀ náà. Irú rò ń borun. Ẹgbẹ́ yẹlẹyẹ máa wọ́tọ̀. Kúlù yín síbí ni. Ó yá. مشاء بنميم Binami Mashai. Ẹ tó ṣe pé tí bá ń káàkiri òfófó ni máa gbé ká. Òfófó ni. Namam. Ó tún gbọ́dọ̀ bá rìn. Ẹ fúrúgbìn kan. Bẹ́ẹ̀ni. Ó tún gbọ́dọ̀ bá rìn. Ó gbọ́dọ̀ bá rìn. Olófófó. Olófófó. Ẹ gbọ́dọ̀ bó olófófó. Ẹ kúrin àná. Fòrò. Àrí ọkọ lọ́dẹ òmu. Bẹ́ẹ̀ni. هماز مشاء بنميم. Ẹ wo bí Ọlọ́run ṣe ń fún ànábì ní ẹ̀kọ́. Bí ṣe ń fún lẹ́kọ̀ọ́. Tẹ́rìbíyà ní sọ fún wọn. ń fún ní discipline. Bẹ́ẹ̀ni. Pé ó tún gbọ́dọ̀ bólófófó rìn. Ó gbọ́dọ̀ bólófófó rìn. Òfófó òfóòrò. Ń ka ogun ẹ̀ fún. Man nama laka nama aleka. Ẹni bá sọ fún èèyàn fún ọ yóò ṣe tiẹ̀ fún Yóò yẹn. ṣe tiẹ̀ náà fún yàn. Sọ bó ṣe tèèyàn fún ọ tọ rẹ ní sọ káàtì òkè o tó bá ti kú lọ́dọ̀ rẹ yóò lọ ṣe tiẹ̀ fẹ́ lómi náà ni. Kùránì pọ́nbílẹ̀ là ń tú yìí o. Là ń tú yìí o. Àwọn tá a gbọ́dọ̀ bá rìn nù. Tá a gbọ́dọ̀ bá rìn. Àwọn tá a gbọ́dọ̀ bá rìn. Mo ní Kùránì ń ka ẹ̀. Kódà ń ra mú dédé bíi àmúlọ́wọ́ àti alẹ́. Bẹ́ẹ̀ni. Ibi táwọn olófófó ti wá. Bẹ́ẹ̀ni. Àtẹ̀tẹ̀mọ́ báyàn káyàn rìn. Bẹ́ẹ̀ni. Àwa àyà bí omi. Bàbá ó tìrìtì ẹ̀ dáadáa. Alẹ́ ìlà tìrìtì ẹ̀. Alẹ́ ni o. Pẹ̀lú ògo Ọlọ́run. هماز مشاء بنميم. Binamimi. Ẹ gbọ́. Náà. Masha'in binamim. Ẹni tí máa gbé òfófó ká. Olófófó ti gbé ká. Kò rìn láyé láì mú òfófó lọ. A ní mo sáré wá kí ni. Ẹ gbọ́ kọ́. Ẹ gbọ́. Wọ́n á ní gbọ́ kí n ó sọ di iṣẹ́ bàbá. Ẹ gbọ́ kọ́. Ẹ gbọ́ kọ́. Wọ́n yáwó ṣe kò mà ní. Wọ́n yáwó ni o. Iṣẹ́ tiẹ̀ ni. Iṣẹ́ rẹ̀ ni. Ẹ gbọ́ kọ́. Wọ́n jáde sáré. Òjò kan rí ó sè. Owó kan náà tó. Ìtí wàá sọ nù. Látàṣùbà ni ó ti wá o. Wọ́n lọ sùn lọ́wọ́ mo dúró. Ara lè lọ sùn lónìí. Mo ò sùn lónìí. Ìtí wàá sí náà. Tíyàwó bá jáde ẹ máa sọ ẹ rí bí o ti fojú ẹ gbá Ee, kọ́ńgọ́ọ̀dù. o ti fi jẹ gbà. Ọkọ rẹ fẹ́ nàpa. Ó bẹ́ẹ̀ nàpa. Olófófó. Olófófó. Àṣàyà kan Abíọ́lá ọlọ́ba foríjì nílé wa. Àmín. Ìyá náà kò gbọ́ràn àmúlẹ̀sọ. Tó a ti wà ní sẹ́yìn méjì bá dún ní òfófó. Tó a ti gbẹ́yìn méjì dúró. Ó ti gbà pé ẹ̀ ń sọ̀rọ̀ lọ́rọ̀ nù. Ẹ sọ̀rọ̀ mi. Jẹ̀mọ́ sódà. Sódà. Ọ gbọ́dọ̀ bólófófó èèyàn rìn Ọlọ́run wà nẹ́bì iṣẹ́ tó gbé lọ tóbi. Má bólófófó rìn wọn kó ẹ̀gbin bá ọ. Ọlọ́run ka àwọn májẹ̀mú fún un. Yóò dà fún ọ. Májẹ̀mú làátìrìtì lálẹ́ pẹ̀lú ògùn Ọlọ́run. Májẹ̀mú tá a lè fi gbé ayé tá a fi gbádùn ayé. Tá a fi gbádùn ayé. Òfófó ló lé lómi ilé ọkọ dùn ní. Ìyẹn wá sátọ̀ ọ̀kadà ń wá lé ọkọ rẹ̀ ká wọn ni kódà hello ń wá ń fóònù wọn nílé wèrè tó gbọ́n ó ti yàtọ̀ náà àmúyó Àmúyó ló wà. kódà aṣọ gírin lọ́wọ́ hello ó tó ti yàtọ̀ náà bí báyìí. Iṣẹ́ tiẹ̀ nu. ẹ̀yin obìnrin bá wíwù tẹ́ ń gbọ́ mi èèyàn wá ń ṣòfò fún ọkọ rẹ̀ fún ọ ẹ gbọ́ ìgbà tí mo fẹ́ fẹ́ yẹn léyàlé mi nẹnìkan bá dé gàùgàù bá dé ráyé máa kìlọ̀ ń wò etí mi ti di nígboro ni kí ni ń di ọ létí báyìí onígbà náà ń kọ́ èmi sì ń gbọ́ onígbà náà ń kọ́ títọ́kọ tèmi lọ́wọ́ aṣọ fún mi ọmọ bọ́kọ rẹ̀ sì ń ba ayé jẹ́ tó ni ẹkún ló bá kú lè wà àwọn olófòfó nù ẹ̀yin obìnrin wa ń tẹ́tí
ọkọ rẹ wà ń bí kẹ́nìkan wá yà ó yà sórí fóònù wá fi ránṣẹ́ sẹ́ pé ọkọ rẹ ti ń tóòsì òbí èyí ló wá mú orógùn ọkọ tí ìdó dàdé ní ìpàkọ́ tí ó fi kí ọkọ lórógùn ó fi lé ní ìdètí àfa àwọn èèyàn lè jẹ sàárì ẹ má lera yín di ẹrù ọlọ́run lẹ́yìn gbọ́dọ̀ bá olófòfó rìn ẹ̀yin ọkùnrin náà ẹ má bọ́ olófòfó rìn Yorùbá ní kò jẹ́ kétí ẹni ó di kò ní jẹ́ kínú ẹni ó dùn ẹni tó bá ti ń sọ̀rọ̀ fún ọ ó fẹ́ bà tiẹ̀ jẹ́ ni ó sì fẹ́ gbọ́ tọ́wì kó lọ sọ fẹ́ lòmíì ni ẹ wo discipline tó lọ fún ànábì ká má bàa da sẹ́rẹ̀ nù kí sẹ́rẹ̀ má bàa dànù. kó má bàa dànù. Manna'il lil khayri mu'tadin asim. Ọlọ́run ẹ̀ tún wá máa wò ó Manna'il lil khayri ẹni tó tún gbọdọ̀ bá rìn lẹ́ni tí máa hànà oore kò ní so oore kò wá tún jẹ́ ní tí ó ṣe má bá rìn ahun èèyàn abẹ́ni tí ń kọ́ni láhùn ẹ má bá rìn bá a sì tú àárín nù ọ gbọ́dọ̀ bá ahun rìn abẹ́ni tí máa tún kọ́ni láhùn ọ fẹ́ bọ̀ yẹn nìkan wá ní àbá kí ni ó fi ṣe wọ́n fọ̀rọ̀ lọ́mọ́ ó fẹ́ kọ́ ọ ní ahun nù tó bá ti wá ń kọ́ ọ láhùn tó bá ti ń gbọ́ kò ní jẹ́ ọlọ́jọ́ alẹ́ yóò bá àtúbọ̀tán rẹ̀ jẹ́ ó ti pọ̀ jù kí ló fẹ́ fún ọ kí wọ́n fi ṣe kí wọ́n fi nù dì adúrú eléyìí lẹ́wà gbé fún ọ kódà yókù fàdíyẹ tó bá pọ̀ jù kí dábàá náà jẹ́ ń bẹ̀. àwọn olówó náà fi yí ìbá sọ̀rọ̀ lálẹ́ wọ́n ń bẹ́ni tí ò jí wọn ó sóore rìn. wọ́n ń bá a rìn. ọ̀fẹ́ fún yẹn ní nǹkan dandan ni kọ́ bí àwọn èèyàn ni. dandan ni. kí ni adviser níbi afẹ́ fún yẹn ní nǹkan àwẹ̀ ẹni tí ò ní fún yẹn ò ní jẹ́kọ́ fún yẹn. bẹ́ẹ̀ni. sóòrè rẹ kọ́ka júlẹ̀ ń tiẹ̀ ó ti pọ̀ ju mo ti bùn náà ṣé ìgbà padà. kò ní fẹ́ kọ́ gba yìí jọ ń lọ. kò ní fẹ́ kọ́ gba yìí ẹ kò Kúránì la fi ń sọ̀rọ̀ yìí o ìgbà tó pé ìròrí wa ni o torí ọ̀lẹ́ mọ́ dẹ́jà má bá rìn ẹni tí bá ti máa hànà oore tí máa kọ oore aduwu ka man kana laka kini ka kini. aduwu ka man kana laka li khayra mani'an. ẹni tó jẹ́ ọ̀tá rẹ jù. tó jẹ́ ọ̀tá rẹ jù. lẹni tó mọ̀ náà oore fún ọ tí yóò jẹ́ kí dáadáa ó jẹ́ tiẹ̀. tí yóò jẹ́ tiẹ̀. o tún wá fẹ́ sí dáadáa kò jẹ́ ọ ṣe wọ́n fọ̀rọ̀ lọ́mọ kò ní jọ gba merit kò ní jọ láṣeyọrí láyé. wa bil khayri inda Allah wa inda al khalaiqi. Manna'il lil khayri mu'tadin asim. Mu'tadi olùkọjá àlà. ẹ gbọ́ fil haqqi wal batil. Allah. ọ̀nà méjì nìyẹn gbà kọjá àlà èèyàn máa kọjá àlà lórí òdodo ńgbà mí tòótọ́ ò ló jàre wọ́n ti bú ọ èèyàn bú ọ báyìí ọ sì jàre lọ́ba gbé odó torí pọ̀ jàre ó sì fọ́ ní odó lámújẹ má bàa rìn mọ́ tòótọ́ ló ẹ̀gbọ́ tani ó kọjá àlà ọjàre lóòótọ́ ọjàre ẹ̀gbọ́ ṣùgbọ́n ti já wá sá hàdùn ẹ̀ ó kọjá àlà rẹ̀ ẹ̀gbọ́ alimọ̀tàdúnà àwọn olùkọjá yìí ni wọ́n ń jẹ́ bẹ́ẹ̀ ọ gbọ́dọ̀ bá olùkọjá àlà ṣe má bá a ṣe tòótọ́ lọkọ rẹ̀ ṣẹ̀ ẹgbẹ́ ọkọ ti ṣẹ̀ ó wá fẹ́ jà kó wá jà má sẹ́kọ̀ òdodo ní kọkọ rẹ̀ ṣẹ̀ ó wá bínú mú ọbẹ̀ wà lọ dá sí tọ́lẹ́tì olùkọ́tọ̀ kọ́ ra ó fọ́n dànù. bínú ti jẹsẹ̀ lọ. ìdájọ́ ti ju ti ẹ ṣe fún ọ lọ. ó ti jù lọ. ẹ má bàrú wọn rìn. bẹ́ẹ̀ lẹ́yìn ọkùnrin ìyàwó òkúnlẹ̀ kíyàn pé ẹ káàbọ̀ lásán ó sì fi kíní frypan ó fi gbà ní ẹnu. fi gbà lẹ́nu. ó ti kọjá àlà. dàbí sórí bẹ́ẹ̀dì rẹ̀. èèyàn yóò dà fún ọ èèyàn máa kọjá àlà níbi òdodo ń gbà mí yóò lọ fún extra mile níbi ìjà tó fẹ́ jà yóò ti jà kọjá bó ṣe yẹ. yóò jà kọjá kíni bó ṣe yẹ ìyàwó rẹ̀ ṣẹta ìṣẹ́ ó kọjá náà yàrá ìyàwó rẹ̀ náà ó yọ fáànù ó gba bẹ́ẹ̀dì kó lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ó yọ fóòmù ó máa sọ̀rọ̀ ó da omi bátìrì sí
àsan pé ò gbé kọ́ọ̀lù rẹ̀ ó dé ó sì gba fóònù ó fọ́ mọ́lẹ̀. èsì torí kíni. ọmọ tí ń ṣe lọ́ọ̀. kí ni ń ṣe àwọn olùkọjá lẹ̀ gbọ́dọ̀ bá wọn rìn àwọn kan ń bẹ olùkọjá lórí ìwà àbàjẹ́ tó ní ẹni bí kíni kò mọ tí ìgò kan rí kátọ̀ ní òmù yóò máa sọ fún ẹntrẹ́là ó sì gun ọ̀kadà já fèsì ara wa. ọ̀ya jájọ tẹ̀ sí i. ọ̀ya kàn mí kí n kàn ọ́ jẹ̀mọ́ ọ̀nà ara yánu. Dangote máa bẹ́ẹ̀ lọ. Dangote ni máa bẹ́ẹ̀ wí mo sọ fún Mark tí ń bọ̀ lọ́kàn olówó bá Mark wí dáàfù tó ti kó sìmẹ́ǹtì lọ́nà ọ̀bájá náà fún lóde tó ti lódò ara rẹ̀. àṣẹ gbọ́dọ̀ báwọn olùkọjá àlà ẹlòmíì tí wọ́n fẹ́ bẹ́ẹ̀ bu yóò bù kọjá àlà ẹni bíi kíni. bíi kíni. tòótọ́ obìnrin provoke wa tòótọ́ alẹ́ provoke obìnrin ọkọ wa provoke ìyàwó wa ní ìwọ tí ìbá ṣe pé wọ́n ní kí n fẹ́ babaláwa rẹ̀ wo ni ó yẹ kí n fẹ́ ìwọ ọmọ ìyá jẹ́ ìwọ tí bàbá rẹ̀ kú sóko ẹ̀ èmi lájọ fà pọ̀. ìwọ dájà san bàbá rẹ̀ pa ẹ̀. bàbá rẹ̀ tó kú mọ́ṣáláṣí jẹ́. ó ti pọ̀ jù. bàbá rẹ̀ mìíràn gásà mọ́tò mìíràn gásà àsùpá. ó ti pọ̀ jù. dungu mìíràn gásà. ó ti pọ̀ jù. bàbá ẹ má bàárò ẹni bẹ́ẹ̀ ṣe mọ́. ẹ má bàárò ẹ̀ ṣe mọ́. ìyàwó rẹ̀ lọ́wọ́ fẹ́ bu ni ìwọ tí ìyá rẹ̀ kú oko ewé tí ìyá rẹ̀ já ni wọn n'o jà kàn yín ọ tẹ̀kọ̀ ẹ̀gẹ́ ńlẹ̀ ẹnu ẹ lọ́wọ́ alébù ran wọn lọ́ fi ń ṣe kí ni lọ́ fi ń bù lọ́ fi ń bù ìyá máa jà lóòótọ́ àmúyẹ ká sẹ́nu kù bá a bá sẹ́nu kù èyàn ó sì sọ bí ìjà bá parí ojú ọmọ tìyàn wọ́n máa lé náà. àfíìm ẹ̀gbọ́ káàsùrà tó lè ìfúnmi ẹni tí ò lè máa sẹ̀ ní gbogbo ìgbà ojoojúmọ́ ní máa ń káràn sùn má mú lọ́rẹ̀ẹ́ kò sí aburú tí a fẹ́ ṣe ládùúgbò tí ò sí ń bẹ̀ òní lọ́ọ́ bá lọ ọ̀dọ̀ ọkọ rẹ̀ ẹ má bínú sà ó tún bá lọ́jọ́ kejì ẹ má bínú sà ojoojúmọ́ ni wàá máa sẹ̀ sẹ́yìn ni wọ́n mú lọ́rẹ̀ẹ́ ẹ̀jọ̀ tẹ́ni gbogbo ọ̀dọ̀ ya akọ yóò máa kúnlẹ̀ ká ẹ̀yin ọ̀rẹ́ náà wà ní tìjọ́ ẹ̀yin bíi mẹ́sàn-án ẹ̀jọ̀ máa kúnlẹ̀ ẹ̀mọ̀rí jìn á ṣé gbogbo yín lẹ́sẹ̀ ní abúlé yín ò pé ni. èyí lọ mú lọ́rẹ̀. èyí lọ wá mú lọ́rẹ̀ ọmúlọ́rẹ̀ fa ọ̀rẹ́ ní nájà rẹ mọ́ ọtí mú lórí ibú lọ́rẹ̀. ẹ̀yin ọkùnrin náà ẹ̀ tó bá ti lè sẹ̀jú ẹ má mú lọ́rẹ̀ òní pílásì ojú ìyàwó rẹ ọ̀la eyín rẹ yọ ọ̀túnla ó gbà ń kókó níkùn jọ́mẹ́rin ó boyún jẹ́ mọ́ nínú pẹ̀lú ìpá ó rọ ìpá fún ìyàwó ẹ̀ níkùn oyún fò jáde. o gbà lọ ń sin lọlé ọlọ́pàá. lọ́lọ́ bẹ́ẹ̀lì ẹ̀ jíjúmọ́ lẹ́ ń bá a lọ kóòtù tẹ̀ ń dán dúró. واختر قرينك واصطفي تفاخرا. واختر قرينك sẹsẹ ẹni tó fẹ́ bá rìn dáadáa. sẹsẹ ẹni tó bá rìn. واصطفي تفاخرا. ẹ bẹ bínú àmì ro olóyìnbó ní look before you leap kó tó lè bẹ́ síbi kan báyìí wò dáadáa kó tó lè ṣe nǹkan tó wà very important ẹ gbọ́ you think carefully ọ̀rùn jinlẹ̀ kó tó lè ṣe nǹkan ni. kó tó lè ṣe nǹkan ọ̀kan ní kí nǹkan gírì. واصطفي تفاخرا. mo ń fẹlẹ́ yìí mo fi ń kí àmìrò mo fẹ́ fi ṣẹ́jú márùn-ún lé torí tàmírò wa torí àwọn gangan ni wọ́n ń sponsor program tẹ̀sí ń gbọ́ káàkiri ayé àwọn náà gbowó rẹ̀ kalẹ̀ ẹ̀ ní parun. إن القرين واصطفي تفاخرا. ó ní tó wọ́n fẹ́ mú ọ̀rẹ́ sẹ̀sá rẹ̀ kó jẹ́ ní tó wọ́n lè fi ṣe yànrán. èmi mọ̀ ń bá mi ronú kẹ́ èmi lọ́rẹ́ ọba princess tíání èmi lọ́rẹ́ ọba lẹ́kẹ́ọ̀nà èmi lọ́rẹ́ rẹ̀ àjọ wà ní àti banga wọ́n kí ọ banga
واصطفيه تفاخرا. nǹkan àwẹ̀ tèmi ti sú ọ torí ìmáàmù sẹ́nẹ̀tọ̀ ni mò ń bá ṣe. bẹ́ẹ̀ni wọ́n fún irúgbìn dọ́dọ̀ mi. ẹ̀yin ẹ tọ́ mi wò ìmáàmù nẹ́fì lọ́rẹ́ mi ẹ̀yin bàbá wí. ẹ̀yin ẹ gbọ́dọ̀ mọ ẹni tó máa ń bá rìn méje ó jẹ́ni tí ó mú ọ wálẹ̀ ẹni yìí ni ọmọ bá rìn ẹni òkè gbogbo aṣọ ní ń ta ọ̀rà wọ́n ń ta lókè ọ̀rà fi nílẹ̀ ló wà lọ́ra. ọ̀rà lókè. ọ̀rà lókè. ọ̀rà sunsun kọ́ sún síwájú sí i. aligazi. ẹ ma wà dáadáa. innal qarina ilal muqaran yarikunu. ọ gbọ́dọ̀ bá rìn ẹ gbọ́dọ̀ bá rìn olófòfó ẹ tí mo hàn oore ẹ dẹ́kun ẹ̀rọ mi létí ká mú tọ́pìkì wà lálẹ́. bẹ́ẹ̀ni bàbá à ń lò tó wákàtí kan àbọ̀ ń wà ráàyè fẹ́ lójú. agbádùn rẹ̀ púpọ̀. a lè parí ẹ̀ àmọ́ kékan sí. ẹ̀yin náà ń ṣe tẹ́rìbíyà fún àánú. utulim ba'da dhalika zani. ẹni tó tún gbọ́dọ̀ bá rìn ó tún lé ẹni tí máa bínú jù tí máa rú. tí máa bínú jù. ẹ gbọ́ galizul qalbi ẹni tó kàn rẹ̀ lé kókókó ó wá ti bẹ ní ìgbéraga ẹ̀dá tó bá ti lè bínú máa ní ìgbéraga kò ní fẹ́ kò ní gbà má tún bárú ẹni bẹ́ẹ̀ rìn wá nábì. ba'da dhalika zani mi. mo fi ìṣẹ́jú bá rùn kí n káàbọ̀ ní. utulim ba'da dhalika zani. MSB ẹ gbọ́ ààrẹ ọba jírò wọn ni ba'da dhalika bí tí ń sinmi nu lẹ́yìn gbogbo tí mo wá kà yìí o tí mo kà níwọ̀n àbàjẹ́ o kó náà ní ma hàn náà rẹ o olólófófó o olégbéraga o olẹ́ni ilẹ̀ o ba'da dhalika lẹ́yìn gbogbo tí mo wá kà zanim ó wá jọ màálì. ọmọ àlè ni. kurani tó pa nǹkan lọ màálì. kurani lọ màálì ni wọ́n. bastard. kurani rí nǹkan tí. mọ tí mo màálì ni gbogbo tẹ ẹ bá sọ kó má sí ní mọ̀ sí. gbogbo ẹni tí wọn bí fàlì náà kọ́ ọ́ máa lè ẹni tẹ́ni ò bá ká ọ máa lè ní. ẹ wo Kùránì bó ṣe lámọ́lẹ̀ ba'da dhalika lẹ́yìn gbogbo tí mo wá kà yìí o zanim ibnu sinani ọmọ àlè ni àṣẹ Kùránì kan lẹ̀ lámọ́lẹ̀ kún àkàn ọmọ àlè ni gbogbo ń ta àkàkà lẹ́yìn bá ti ní lọ́wọ́ ọmọ àlè ni. ọmọ àlè ni. ẹ jẹ́ àwọn tábàárìn. tábàárìn. tábà ti mọ tábàárìn á rí àyè sí. á rí àyè sí. pàtàkì jùlọ ní kíni mo tún yẹ kó jẹ́ ọ̀rẹ́ rẹ jù láyé òní kàríà rẹ. òní kàríà rẹ. bàbá gbogbo ẹni tí o bá ti bá kàríà rẹ ṣọ̀rẹ́. tí o bá ṣọ̀rẹ́. yóò ṣẹ̀rù ayé. yóò ṣẹ̀rù ayé. o yẹ kó discover ara rẹ kó mọ nǹkan tó lè ṣe là. tó lè ṣe là. ẹ gbọ́ àṣejàmọ́ ẹni tí o bá ti mú kàríà rẹ lọ́rẹ̀. tí o mú lọ́rẹ̀. yóò ṣẹ̀sín. yóò ṣẹ̀sín gbogbo rẹ yóò jábọ́ mọ́ lọ́wọ́. yóò jábọ́ gbogbo ètè tí mo ń ṣe káyì àti kékeré ni mo ti mọ̀ níṣẹ́. ni bàbá ti mọ̀ níṣẹ́. bá a ṣe dé tòrútòrú nìbàdàn lánàá sẹ́yìn tó ṣe wá sí i. àbí. kàríà mi ni ìfẹ́ kó sọnù. ẹlòmíì ò lọ sùn ni. ọmọ kàríà rẹ. ọmọ ni. aṣọ dọ̀rọ̀ náà lóòótọ́ kàríà ti ẹnu. àwọn agbáṣọ wa ọ̀rọ̀ fẹ́ sọ náà sáré gbogbo àwọn tó wá gbáṣọ ọdún fún ọ̀rọ̀ sọ̀wọ́ lọ yídì ìpè kí wọ́n ìpọ́. tó bá tó dọ̀la o tó fẹ́ sùn. wọ́n gbáṣọ dé ó lóun fẹ́ wo bọ́ọ̀lù. fẹ́ wo bọ́ọ̀lù. ẹ wò kàríà àwọn kan ní bọ́ọ̀lù tẹ́ ń gbà ìwọ tó wá lò wọ́n sí kàríà ti ẹnu. kàríà ti ẹnu ọ̀rọ̀ ayé. kàríà ẹnìkan ni kó máa ránṣọ. kó máa ránṣọ. èyí wà lọ rojọ́ lẹ́gbẹ̀rẹ̀ ẹ̀ ń tayò sí kàríà ti náà láyò. tó bá rán kọ̀m̀plìtì mẹ́fà sẹ́jọ pínwó ní ìrọ̀lẹ́ ni sẹ́jọ pínwó. ṣebí wà nájú ni èyí gbọ́dọ̀ mọ tó wáyé wá sí. tó wáyé wá sí. walau kana idrakul ula bisahulatin. kàríà tiẹ̀ ni kọ́ máa lagi kọ́ máa tagi. kọ́ máa lagi kọ́ máa tagi. ọwọ́ lọ báyẹn nájú ẹ múnádé ọ̀kú lọ́dọ̀ rẹ̀ wọ́n fún wa mọ́ná lọ ọlọ́ọ̀rí igi là. ọlọ́ọ̀rí igi là. má fi kàríà rẹ̀ sí o. má fi ṣeré o.
yóò máa jókòó tóbi ká. ولو كان إدراك العلا بسهولة. jẹ́wọ́ ẹ̀ dábìí lò kárí àmì nísìn ṣe mójútó kí ló bí wá sí àárọ̀ kùtùkùtù sí ìjọ ṣe mo rí pé ọmọdé ń ṣèrè gbéjú wọ́n á fi engage wọn pé èmi ò ní gbà fún yín gbogbo àwọn ọbẹ̀ àdúgbò náà ká tún máa kéyìn yín ká máa tọ́ bí tíra ní gbólóhùn kọ̀ọ̀kan kó má jẹ́ wá sí ìbọ̀rọ̀ gidi kó lè bá a máa rí àwọn gbólóhùn rẹ̀ gbámú n tó tún bí tí mo tún dá lẹ́nu pé ládàtà gbà mẹ́kọ̀ọ́ mọ́ bá dàdí wa bó lọ wí jèrè. لكان أذل الناس أعلى من النجم ولكنه بالعزم ولجد فلتكن مجدا فلا يحوي العلا ناقص العزم. orí ìpè ẹnu rẹ̀ dá sáká ó mójútó kàríà rẹ̀ ọ̀rọ̀ kàríà ní tòní kàríà rẹ̀ ní kọ́gàn kadà ó wá gbé àlè sẹ́yìn ó wá ń gbé yí gbòòrò olùwà tí lówó mú wọlé lálẹ́ ó fẹ́ kó mọ̀ lú ó tó wá fẹ́ bóbìnrin sọ̀rọ̀ kò sí ní ìyẹn lè fi jayé káyé ó wá ká ọlọ́kadà. ó dẹ́ngẹ̀. bàbá ní mọ́tò installment tó gbà tó ti sanwó ó wá gbóbi síwájú ọkọ̀ wọ́n wá ń gbé yí gbòòrò ìyẹn tí wọ́n ní mo fẹ́ jẹ sèré àgbò ó tún páàkì nǹkan bàbá kárí ààrẹ má bàjẹ́. ń gbèrò lọ lọrin wá yọ àyè ìyàwó lẹ̀ ń wájú èrò kan ti wà ń wájú èrò kan ti wà ń wájú. ẹni tí ó mú rìn dídì rìn ayé 1000 àlọ́ àbọ̀ 2000 kọ́ ó ṣòfò àṣe kárí àṣe pàtàkì ó ṣe pàtàkì ká sì máa ń ta wáyé wá ṣe pàtàkì ó ṣe pàtàkì ibi tí a sinmi lónìí ni ṣùgbọ́n lọ́la a sinmi díẹ̀ mo ní wàásì kan láago 10 nìbàdàn láàárọ̀ ọ̀la kò sí bí ṣe tàfsírì tí mo lè meet up àti ṣe play mo fẹ́ gbé lọ àti gbọ́dọ̀ sáré àsápajúdé ká lè máa lọ ká lè máa bọ̀ láyọ̀ kọlọmọdé rẹ wá. Àmín. mo wà very sorry pé ìnísíní lọ́la so mo tún wà deeply sorry. ẹ̀gbọ́n bàbá ní ká máa gbà bẹ́ẹ̀. ẹ bá mi gbà bẹ́ẹ̀ ẹ̀gbọ́n òun sàn pèsè ẹ̀pọ̀ lọ́tún la pẹ̀lú ògo Ọlọ́run òun wọ̀pọ̀ tí ó gùn dáadáa. Ọlọ́run ti alálùbáríkà. Àmín. because ẹ̀yin lè yan yìí tẹ̀ wọ́n ń gbọ́rọ̀ yìí síbẹ̀ kọ́. tá a bá ti mọ rírì bẹ́ẹ̀ sí wa lójoojúmọ́ àmọ́ yìí yín nù ọlọ́sì fẹ́ kí èèyàn aláìmọ̀ rẹ̀ ẹ̀yin lọ sọ jòkó wa orí ọ̀sẹ̀ ìbáríkà ó jókòó tẹ̀yìn náà Àmín. akí àmì èrò wa ẹ̀kú náwó nára ẹ̀gbọ́ tilé ọba ni talẹ́ ni èyí ni àwọn nìkan náà sponsor rẹ̀ lẹ́ẹ̀kan náà Ọlọ́run máa sponsor ẹ̀yin náà yóò máa sponsor ẹ̀yin náà sí gbogbo tẹ́ bá fẹ́ gbogbo náà kú oríire gbogbo èrò tó wá gbọ́ wá sí akínyín bàbá kínyín Ọlọ́run jádùn àwọn gbà lórí tiwa òun náà ń gbọ́ wá sí bẹ́ẹ̀ni bí n ti ń ṣe ní ṣe padà níbẹ̀ bẹ́ẹ̀ni ìyá rẹ̀ ọkù sùúrù ìyá wa. ó dàbí bí